òrìṣà bó lè gbè mí ṣe bí bó ṣe bá mi o. bí nàìjà ò bá pé wá ẹ̀mọ̀jà gbò òmìnira tiwa. òrìṣà bó lè gbè mí ṣe bí bó ṣe bá mi jèrè. bí nàìjà ò bá pé wá ẹ̀mọ̀jà gbò òmìnira tiwa. ọ̀tọ̀ ṣá làrùn ojú ọ̀tọ̀ làrùn imú. ojú oṣù mẹ́sàn-án kọjá wà gbé pamọ́. ọ̀rọ̀ tó ṣojú ìlú táyé ṣe ìyẹn ò dẹ̀ farasin mọ́. bíbí ò tiẹ̀ ṣàlàyé jìnnà orí ní ayé ẹ̀. ilé bàbá ọmọ kì í bọ̀bọ̀ lẹ́rù. èyí lówó tó mì kóró títí ó láàyè ìgbà kan. àmọ́ láyé sìn nígbà Buhari ṣe nílé bàbá ọmọ ń bọ́mọ lẹ́rù ó láti lọ. a kì í bá ní tán kẹfà ní nìtàn ìyá ni mo gbọ́. torílẹ̀-èdè yóò rí bẹ́ẹ̀ àti báàkà tó. Fúlàní adarán ń gbébọn kiri. kò dẹ̀ sóhun tíjọba wa lè ṣe sí yẹn. wọ́n ń gbé wa lọ́mọ pamọ́ wọ́n ń gbowó ńlá. kò dẹ̀ sóhun tí bọ̀dá wọn lè ṣe sí yẹn. wọ́n kárànjọpọ̀ lóko sọ̀rọ̀ wọn pẹ́ lórí. Sunday Igboho jáde lọ́ba ní kí ló ṣe ṣe yẹn. Lẹ́kì tókè tọ̀pọ̀ ọmọ ti sẹ̀mínú lọ́dún tó kọjá. ìjọba lọ́wọ́ fẹ́ ṣí láìrò tẹ̀mí tó sọnù. àwọn ọ̀dọ́ tó jáde máa jẹgba o. ẹni bá ti bá mi rẹ́ǹsì màkàrónì ẹ bá mi kí. mo wo fídíò yẹn mo béèrè ìbéèrè kan lọ́wọ́ ara mi. mo ní ṣẹlẹ̀ bàbá mi sì lè yí ṣá. tọ́ba lè ṣe yìí sẹ́ni tó lórúkọ bíi Débọ̀. bírú mi bá jáde ẹ máa jẹ rodo. ẹ wo orú ìyàtọ̀ mi jẹ peaceful protesters. bẹ́ẹ̀ Fúlàní tó gbé K-47 kiri ló yan bàtà yìí o. one nation bound in freedom. lórí rán. peace and unity. ìyẹn lórí ilẹ̀ iná. ìrọ́pọ̀. tó bá ń tàn ní adáyé ṣe mímọ́ tanra mi. ọpẹ́lọpẹ́ Ọlọ́run ọpẹ́lọpẹ́ ìyá àgbà. lára Sunday Igboho Adéyẹmọ. kékeré ló tán ṣe fẹ̀gbọ́n mi ṣòwò rẹ̀. bí ó ṣọ̀lá Ọlọ́run èrè wọn ìbá ti ṣẹ. lẹ́ni tí ó pààyàn lẹ́ni tí ó jalè lọ́fẹ́ jùsà ti mọ́lé torí ìwà ìbàjẹ́ ti yín. one nation bound in freedom lórí rán. ní Nàìjíríà yìí náà irọ́ ni. ìrọ́pọ̀. kàkà kíkì ní wá ṣàkàpọ̀ ẹ̀bùn. kóníkàlùkù ṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀ ló lè pé ẹ̀já rọ̀mọ̀ ẹ̀rú létí pé wèrè wá wo ẹrú ní bàbá rẹ̀. bó tèmi ọ̀rọ̀ yóò nílé wọ̀ kábíwẹ̀kùn wa lájà wọn lọ́wọ́ kò pọ́síbù. lọ́sàjà mọ́lẹ̀ sẹ́kùn mọ́lẹ̀ ní mo mú wọn kóra ṣiṣẹ́. òrìṣà bó lè gbè mí ṣe bí bó ṣe bá mi o. bí nàìjà ò bá pé wá ẹ̀mọ̀jà gbò òmìnira tiwa. òrìṣà bó lè gbè mí ṣe bí bó ṣe bá mi jèrè. bí nàìjà ò bá pé wá ẹ̀mọ̀jà gbò òmìnira tiwa. ìdọ̀bálẹ̀ mi rè mo bẹ̀ yín àgbààgbà. bíbélì ní àbọ̀wọ̀ kan wà láṣẹ ọ̀rọ̀ Ọlọ́run ni. ẹ̀rọ tàwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn ọ̀la. kí ló máa jẹ́ ìpín wa bọ̀ lábádé. ṣé wọ́n dá ká máa ṣàtìpó nílẹ̀ bàbá wa ni. ẹ dìde ràn wá lọ́wọ́ ọjọ́ máa ń lọ o. mo mọ̀ pé ní mission gidi jẹ́ ní. àmọ́ tábà ló máa jẹ bí ó bá lọ jẹ. ànádà wàhálà nìyẹn o. ṣẹ́rí èjò ṣèbé ó ṣe fi sórí òrùlé sùn. àmọ́ ká má finá sórí òrùlé sùn torí òru. ẹ̀jẹ̀ àjọ ṣètò ká má padà ṣètò tó ká má ṣàyè tó ayé àkámọ́ra o. òrìṣà bó lè gbè mí ṣe mí bó ṣe bá mi o. bí nàìjà ò bá pé wá ẹ̀mọ̀jà gbò òmìnira tiwa. òrìṣà bó lè gbè mí ṣe mí bó ṣe bá mi jèrè. bí nàìjà ò bá pé wá ẹ̀mọ̀jà gbò òmìnira tiwa. bí nàìjà ò bá pẹ́ wá ẹ̀mọ̀jà gbòdúwà nation wa. bí nàìjà ò bá pé wá ẹ̀mọ̀jà gbò òmìnira tiwa. Fúlàní ò já mi ẹ̀mọ̀jà rèlé wa. bí nàìjà ò bá pé wá ẹ̀mọ̀jà gbò òmìnira tiwa. àjòjò bá lé ẹ̀ lọ kóòdùwà nation dúró. bí nàìjà ò bá pé wá ẹ̀mọ̀jà gbò òmìnira ẹ̀ka tiwa. wá ti wálẹ̀ wá tó ṣe rádaràda ẹ̀ ti pọ́ǹtì ẹ̀ lọ lé wọn. bí nàìjà ò bá pé wá ẹ̀mọ̀jà gbò òmìnira tiwa. bí nàìjà ò bá pẹ́ wá dáadáa dúró we are qualify for bí that. nàìjà ò bá pé wá ẹ̀mọ̀jà gbò ẹ̀jẹ̀ òmìnira fojú tiwa. wà wá ní bàbá wọn tá a bá pín tán wọn nìyá máa bí jẹ. nàìjà ò bá pé wá ẹ̀mọ̀jà gbò òmìnira tiwa. bí nàìjà ò bá pẹ́ wá ẹ̀jẹ̀ gbòmìnira járe lé. bí nàìjà ò bá pé wá ẹ̀mọ̀jà
mọ̀jà gbòmìnira tiwa.